Bismillah Rahman Rahim. Dr. President P. Alafia. Oh, I'm getting you on this one. Tala kubaya kuwa lanu waba. Ewenja. Ewe. Aja. Ewenja. I want to meet up with you, my lord. Allah walu, Allah kiru, asohiru, abatinu, Allah waba. Iwalo pama, iwalo bara jade. Yeah, Allah agba idaniyo, Allah to wada, zalo dendro. Eyito ni kawa mafe weda la denfida. Iwa shalo ni kokoro pogo emine niyo. Wasikuru ni wanina zemogu. Tiwa ewe je o be eyi to da fun wa la de gojule eyi to ni ka lo la de nlo oba nla nda fun ma je kan sise oba tori gogo e data hori iwo lo ba ta npa se lodo re anbe o buwa tori lola ko ba ya ku wa larun wa ba ewe kai ti olodun ti ni ke ni anfani lati ma wo mi ni oni. Oju ti e fin wo mi, oju na o ni fo. Eti te fin gbo mi, eti na o ni di. Ogbon la kaye te fin digest oro mi. La kaye yin o ni joba. Atemi ti mo se eto yi na. Mo wa ki gbogbo wa lokunrin wa, lobinrin wa, lomode wa, lagbalagba wa. Mo se bo mo de mo se bagba mo se beyin aju ni lo te wa lori eto yi eyin afa eyin woli eyin babalawo eyin onisegun eyin adaun se eyin olosun mo se ba gbogbo arun mo le pata to ba je pe aro ni a wa ni gbogbo bi kibiti a wa o ki gbogbo e ka aro. To ba je pe osan o nla wa mo ki gbogbo wa e ka san to ba je pe ale ni a wa mo ki gbogbo wa e ka le ni gbogbo orilede gbogbo agbole gbogbo ibikibi ti olodun ti ni ke ni anfani lati ma gbo mi lati ma wo mi ni oni emi na ni omo yin aburo yin ololufe yin Dr. Mutiu Olatiboye ti aye mo si ewe nje. Lori oto yi ge be se mo a mo soro nipa asiri rawo eda a mo soro nipa ituma ala a mo soro nipa awon kan se baye die die kekeke ta le se fun wa o da mi loju pe lori eto yi ise awa yoruba nikan la wa nbi a mo o da mi loju pe gbogbo awa ti a si wa lori eto yi bo ti e je pe most of our nkan ta nso bi bayi o ba ni o da mi loju pe asin le digest e eri ko to di pe mo mu topic yi ni wa kin to mu topic yi ni wa a to mo gbara won yanju na ni amọ oro ta fe so le ni a soro ewe tabi gbo a wa le so o nba ta ba tin boro lo a wa le ya si be amọ nkan ti ya fe mu wa le ni o wa very important ni igbesi aye awon mi eniyan eri pe mo ti soro nipa irawo ti pe tori bi ta ro ko ku si bi ta ro ko tan si o tan be be ni ojojumo ogbon gori ogbon imo gori igbon imo na ni eri ni oni kini akole oro ta fe so ni oni o na ni an pe ni ayanmo ati kadara ayanmo ati kadara
ki lo je ke mu topic wa ni oni video ti mo nse yi mo se ni dede 4:30 irole ni 07/10/2021 eni ko pe mi ni aipe yi ni nkan bi ago meta ko to ri pe ago ti mo da ko ilu mo salaye awon oro kan fun mi won ni awon ti sina be si ni awon ko la won sina won si awon lona ni gba to ba dodo eleyi won ni rawo mi ni e gba to ba dodo eleyi won so pe rawo na ni e nkan ti mo kan fe ye ki awon eyan ka mo ni pe ayanmo ati kadara yato kadara o se yi pada laye gbogbo nkan to je gbogbo nkan to ma je gbogbo nkan to ni je ojo ti o ma fi aye sile igba to ma sorire igba to ma fi ese are lo si bi ti ire e wa gbogbo lo ti wa nu kadara inu ayanmo ko lo wa gbogbo nkan to ma je patalaye inu kadara lo wa a ma se asise kan ni aye kini asise na ohun na ni pe elomi ti gbe ayanmo koja kadara kini ayanmo ohun na ni oruko ti won so wa lojo ti won bi wa kini kadara kadara oni ojo osu ati odun ta wale aye ko si eda to wale aye ti o lojo ti o losu ti o si lodun enikeni ti ko ba wa mo ojo osu ati odun to wale aye o da gege bi eni to ti so kadara enu ni ti a ba wa mo ojo osu ati odun ta wale aye wọ́n a máa lo àyànmọ́ láti mọ irú kádàrá tẹni náà ń lò àmọ́ kò lè dàbí kéèyàn mọ ọjọ́ oṣù àti ọdún tí a wálé ayé ìgbà tẹni náà bá mi sọ̀rọ̀ wọ́n ní August 22 ni àwọn August 22 tí a bá wo inú oṣù ní oṣù tí gbogbo àgbáyé ń lò ní oṣù tí gbogbo àgbáyé ń lò August 22 ó ń dúró fún oṣù iná ó ń dúró fún oṣù iná ilé ẹlẹ́ẹ̀kejì ẹni sọ ó ní wọ́n ní ráwo mi ni òun kí ni wọ́n fi bẹ́ẹ̀ wò ó wọ́n lórúkọ ni àkíyèsí tí mo kàn fẹ́ pè wá ni pé ọjọ́ tá a bí wa lọ́jọ́ tá a bí wa mo fẹ́ kẹ́ dáhùn question yìí kẹ́ fún mi ní ánsà ní abẹ́ kọ́mẹ́ǹtì abẹ́ fídíò yìí ọjọ́ tí wọ́n bí wa ṣé oṣù ló kọ́ jáde ni àbí orúkọ ṣe mọ̀ pé ọmọ tá àti bí àti ìmọ̀rúkọ tá a sọ ó dìjọ tá a bá bí tá a bá dẹ̀ ti bí ọmọ sórúkọ òní ó kọ́ síwájú ni àbí oṣù ọjọ́ tí wọ́n bí wa àti oṣù àtọjọ́ àtọdún èwo ni ó síwájú àṣìṣe ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé tá a bá bímọ sí ayé ta ba bímọ sáyé orúkọ tá sọ mọ orúkọ tá sọ mọ wọn a máa ṣe àbẹ̀wò lórí ẹ̀ ni bóyá ó máa bá oṣù ọjọ́ àti ọdún tọmọ ẹ̀ wálé ayé mu orúkọ ń ròyìn lóòótọ́ orúkọ a máa ròyìn ìgbà míì wà tó jẹ́ pé orúkọ tẹ́ ẹ sọmọ tó bá ti wúwo kọjá kádàrá
iru omo be awa se titi awa ma so pe iya kan lo wa ndi oro e be si ko afofa opoju kini ayanmo kini kadara ayanmo loruko ti a nje bata dele aye won se muruko ti won so wa elomi ti deyin odi o ti paro ko won ti wa te oruko to paro won ti te mo lara elomi si ti deyin odi o tun ti paro kadara but o mo month of month year ti day ti won bi amo gba to je pe boya o fe paro age tabi ko ti e mo date of birth e mo a change e iyan ma sa bewe oko ki eyan to mo jo oko omo te ba so ngungo o di sana ko gungo omo te ba so laja o di sana ko wa aja omo te ba so leran o di dandan ko wu eran ta ba ti wa gbe ayan mo koja kadara atun se si wa fun ayan mo won a ma tun ayan mo se gbogbo oro ti mo nso yi o po lori social media tawon imbo gan ton ti salaye amo ko le dabi eyi ti won tu pale ni ede yoruba ko le dabi kọjọ olukaluku yato kọjọ ton fi gbe ti won kale yato kọjọ ti lana yoruba o yato oro ti mo nso yi bo fe ko ye wa dada ta ba nso nipa ayan ma ti kadara nkan to jin ni o wide o de jin enikan o le tutan ibi ti tenikan ba ti bere ibe ni telomi ti pin ibi telomi ba ti pin ibe ran ni telomi ti bere be ni gbogbo ojo patata nlo on lo ni mini won bi e gba ti won bi e won wo pe o kan celebrate birthday njo ti mo nkan ti o wa nu osu odun ati ojo ton bi e ibi ti mo fe ba oro lo ni oni ibi ti mo fe ba oro lo o po die amo bi olorun ba se gba mi laaye mama salaye die die na ni omo ti won bi ni October 22 1986 eyi ti mo wa ni oni oni mo fi se mo kan fe fi si example ni mo fi ba enikan soro ni oni ibi to ti ba mi na ni ati jibe soro kilo de mo oro won na wa ni pe enikan wa to sumo eni na obirin ni nigbati mo ri bi ti won so fun mi pe ise bayi ni omo yi nko mo ba ni okay kin ti eni month omo yi kini ojo kini osu gba ton fun mi around April mo ti gbagbe o ti yan ti po lori mi 2002 oboya 2000 lo pe gbe gba ta se ti mo se aropo gbogbo nkan yi number to se apejuwe omo yi akoko inu le irawo to wa irawo na April yes April 4 2000 an kine kan ni 2000 April 4 se mo pe prince ni osu kerin ni January February March April osu kerin 4 April 4 ti won bi omo yi pelu gbo nkan ti mo se aropo lori e number to mu wa tori gbogbo number on lo ni mini gbogbo number ti o to n soro nipa igbesi aye awon me ide eniyan o bere lati 1 de 9 se wa ri awon akande eyan kan wa to je pe oga oga ni won awon wo ni akanda yi o ni awon to ba ti above 9 ti mo so pe gbogbo number awon ede niyan de inu e lati ri 11 inu e lati ri 22
inu e lati ri 33 koda ri 44 e wa ri gbogbo number lati number 1 eda to ba gbe number 1 wa onitumo to gbe 2 wa onitumo to gbe 3 wa to fi de ori special number ti mo da ko 44 e wa ri eda to ba ti gbe 11 wa to ba je pe lobinrin ni iru won okunrin ti o gbe won sile amura tori pe obinrin to je oga oga ni spiritually o ma hard lati le ma control iru won ni won saba mo dagbe obinrin to ba to gbe 22 wa 33 44 won soro fe sile iwa won tori pe ade to wa lori won ade oba ni gbogbo eda to ba ti gbe number iwa lati 11 de 20 11 22 33 44 ologo si ni won pelu lobinrin ti a ba ti wa biru omo be ni obinrin obi to ba ti wa tete mo won tete ma jade si oro won won tete ma se aragbe fun won ibi ti won ti le ri ti won ti le ri oko fe na ni pe eyi to ba je 22 nu awon obinrin yi to ba pade okunrin to je 33 won le pele oko to ba da pade okunrin to je 44 won le jo gbe po e wa ri lati 1 ka number 1 ti mo sara sara yin pade 9 awon na ni mini won ni mini beni gege bi oro ti mo salaye lo nisin kan be mi se je libra ti won bi mi ni october 13 atun wa ri enikan na to na je libra ti ohun wa yato si ye tan jo bi emi ati e boya ngba ton wa se isiro number temi wa nlo o wa je number 22 o fi sapejuwe ni o number libra keji ohun wa je o na wa je boya bi 22 kini nkan to le mo yato laarin awon mejeji o ko tun won so mi atoruko tun won so hun a ma yato ko wa ni je ke je pe isisi awon mejeji o ma baram mo ti so oro yi ni awon previous video ti mo se ni ori irawo idari ama bi a ba se nlo o na latun ma ya sibe lekookan e wa ri oro ti mo n ba lo yi o na ni pe bawo ni a se le rin ninu ilana oruko siso bawo ni a se le rin ninu ilana oruko siso e pe mo mu apojuwe kan wa pe Mr. A and Mr. B won jo je libra won se jo n lo number kan na ilana ko ti a wa so a ni je ko ga jori number kan na tan jo n lo that is 22 abi omo to ye pe ngba to wa sile aye boya nisin abi omo kan ni boya bi October 13 2000 that is October 13 number to n lo ka te so ye pe ni boya bi 7 o lo lo nigba te wa si oruko te so omo lo ko ti won se calculation oruko omo according to numerology ti won se calculation oruko omo oruko omo wa n gbe 22 e wa gbe 22 si ori 7 awada gege bi gba pe gbe caterpillar sori keke bawo ni o se lo yato si omo ti e wa so loruko kani oruko omo na kani kada to omo na nlo 7 e wa so loruko oruko te wa so ngba ton se apapo oruko e omo e wa gbe apapo oruko e wa je 1
koda ko le wo Olorun laye iru won a ma so pe ko so ogun iru won a ma so pe ni won ni soro le aye ko tun wa pus ko tun wa tan sibe o nigba te ti balance oruko omo yi ka lo gbe 1 over 7 te balance e agbo po balance to ba ja yi pe ni mutiu la gege bi oruko mi le so omo na te so omo na nigba ti won se gbogbo calculation oruko won wa ri la pa number kankan to mo yi gbe wale aye ninu oruko na nkan to mo fe salaye nsin ni pe nigba ta ro su omo papo to fun wa ni 7 to fun wa ni 7 a wa so oruko omo a won se calculation oruko omo ko wa si number kankan ninu oruko omo na to wa fun wa ni 7 oro na le mo yi wa be to ma ye gbogbo awon ni mimo ton to wa lori ona yi ko wa fun wa ni 7 koda lodo awon ni mimo a tun gbo pe fawo iliko kan to bere oruko lo nitumo e so mo mi loko ninu oruko e won ti ma so fin pe ah omo yi to ba dagba ni o lowo be ko le lakojo be won ma so pe ah oruko te so mo yi olorun je ko gun lemi ibere oruko te so mo yi ah omo yi olorun je ko se fun je ibere oruko te so mo yi ah yo jo mo kan ti o mo saisan ah ni bimo ti o saisan gbogbo anything ta ba fe se laye e je ki a ma se adua lori e awon mi wa te pe akanda ni won won ti gboko wa latorun mo be fi omo mi kan se example olorun je ko toloko ko ga nile aye ati gbogbo omo eni ko kan wa ti on wo mi a ni fowo abe kan fi gbomo si baba se pe to laye a ni mo sare omo ka dagba ka darugbo omo wa ni ko sin wa pelu ase olohun bi mo se fe ko ri fun yin mo se ori be fe mi na gba ti mo bi omo yi oruko ti mo fe so ko ye mi tori pe gba ti dadi mi jade laye ko pe ni mo bi omo yi oruko ti mo fe so ko ye mi o daru won pe mi lati le won pe won luruko dadi eni ko so gbogbo oruko ti dadi mi je won ni ke n so mo ni rara pe a ma so loko ti emi fe oruko dadi mi ko mo fe so e wa wo se olohun o ku ola ta fe so mo loko mi o ti mo oruko ti mo fe so mo o ku ola ta fe so mo loko mo se sun niye mo sun ati gba ti dadi mi se se alaisi mi o foju mi bayi ri won loju ala ri mi o la la ri won ri loju ala bo wa sun bo se silekun niye pa ti won silekun won wole won wo dan siki won wa nrerin won ba mi soro ah mun dadi mi e gbo ko mo bi mo e wa ah inu mi dun o lati jo yi e de pe mi won wa nrerin won ba mi soro kankan won rerin omo kan wa ladugbo wa mo mo dada baba tun de loruko mo na je to ba je pa ro so mo nso mo fi ka ba mo fi bura fun yin pe mo kan sa ro so ko le ba do leti yin billahi wa rasuli ojo ti ma lo pade olohun mo fi bura mo wa lati mu omo yi dani omo yin omo kekere o je tun de o wa le gbe won bi mo se wa ni a dadi mi bo le ti mo tun de baba tun de leleyi bo le ti mo won wa rerin bi mo se ji niyan mo kan ji awo mi ni pe oruko baba na la so mo yi oruko won la so yunusa tan ma npe won a pe yunus bi ka te momo wa leti bi mo se fun omo loko niye gba ta wa so ko tan eti dadi mi nbi bayi ati bi bayi awon kini ton pe ni dede to mo leti mejeji lo wa leti dadi mi mo kan wo me lojo kan bi mo se wo mbari eti mejeji aditu loro olohun ko se eni to ye aditu ni ko se eni to ye boro na se je niye awon mo mi won te pe mo ma mu ko wale aye
nigba ti awa na de tun ta n ba won ni mo pade lori oro ba se mo fi number wo ko je ki en ti e wo ruko ti mo so mo yi Yunus je ki n wo mo wa ri pe dede nkan ti o mu wale aye na ni e ri polon tobi olodun ni gbogbo nkan mo se pelu nka afalata ki lo na eyin eyan se ni la kaye ni olodun ki sa dede se nkan te ba wonu Quran gbogbo e lo ni eto lati bakora de suratul ikhlas onu leto gbogbo nkan to lo nda to fun won loruko onu leto calculation o wa very important to ba di mi o ni ti so ojo na amo ko lohun so wa jugba na lo ma tun soro juba e lo lori oro yi ma soro juba e lo lori oro yi awa na si n wa mimo si a ti duro be a n wa si olohun ko ma wa so ko ma fi eleyi se asemo gbogbo ju ti o n wo mi gbogbo eti to n gbo mi oro ti mo mu wa ni oni ona ni topic ta fe so kini ayanmo kini kadara ona ni mo mu wa fun wa ni oni ko ma je anfani fun gbogbo wa ama ko to ri pe mo lo eje ki oruko ko to n ro wa ko to di pe mo lo eje ke n fun ni ise aforiji kan ta ba ti seyan kan tabi enikan to n gbese fun wa ko wa gbese fun wa mo tabi ase to lu njibiti o ise da fun gbogbo awon ti o ba je to ba n gba se owo kini nkan ti a ma n lo eje ka wo ewe origin to po eje ko po daada eje ka ko tele nu isasun eje ka fi eyin adi oro kan si eje ka ti lu ori eyin adi oro yen ka fi si eje ka ki oruka to ba wu wa ta le pa pelebe eje ka ki bonu eyin yen awa je ka gbe sori ewe origin eje ka wa da ewe origin mi bo eje ka fodi atare kan si eje ka jo ta ba ti jo tan to ba ti jo to jo dada eje ka yo oruka to wa nbe eje ka ko ju sinu ka ti koko yo epo adi ati ori ka wa ju oruka sinu e leyin ta ba ti ju sinu e etu ta jo yi ki fi be po eje ka lo kokuna eje ka da sinu adi ori ati epo ta ti yo lorun ka ropo eje ka ma la ojo ta ba ti la kini tan a kin pilo ta ba ti la tan eje ka ma ki oruka e bowo eyo nu darijin to daju ni eyonu idarijin to daju ni ti a ba lo ka a le lo etu ama eni to ba lo etu o na ni ko lo oruka gba ti ama la kini yi araro ni tabi alale to ba je pa araro lo fe lo eje ka popo ka fi mu odigbona to ba je pe alale oni a fe ma lo eje ka ma bu sibi kokan si meji ka ma mu e wa le oro mi ko ju ba lo na ni oni emi na ni doctor Mutio lati boye taye mo se we nje to ba tun wa digba mi atun mo oro mi to tun yato si eleyi wa e ma gbagbe lati subscribe like comment and video wa ti an se olokun ojo kan bismillahir rahmanir rahim doctor prison p alafia angeli mi oni so ri wo ya oko wa ta bola ko ba ya ku olorun wa ba ewe nje tala ko ba ya ku olorun wa ba ewe nje ewe ewe awon mi ba bo so mi lo jadi bo ewe nje ewe la ilaha illallah allah walu allah kiru asahiru abatinu olorun oba iwo lo pamo iwo lo bara jade ye alara gba yi dani o ara to wo da sanodendo eyi to ni ka wa ma fe we da la den fi da iwo shalo ni kokoro gbogbo emi neniyan fasikuru ni wa ina ze mo lu ko fa ya kure la fi se ti wa ewe je o be eyi
to da fun wa la de gbojule eyi to ni ka lo la de nlo oba nla nda fun ma je kan sise oba tori gbogbo eda ta hori iwo lo ba ta npa se lodo re anbe o anbe o anbe o buwa tori lo la ko ba ya ku olorun oba ewe nje lo la ko ba ya ku olorun oba ewe nje ewe ewe aje ewe nje awon le mi da bo sun mi lo jade ro ewe nje I want to fish every now. I want to come on, yeah. Go fire, come on, woman. Ewe, yeah. Any man, any man.